led you into this world. He has restored back your own glory from those who have seized it from your life. Amen. True dreams, your glory has been claimed from your life. It was a woman that claimed that glory from your life. It was sin that claimed the glory from your life. It was pride that claimed the glory from your life. It was food in your own case. I plead that God should just temper with mercy. Just because of the name of Jesus this night, wherever your glory has been dumped, in the name of Jesus, the one with the hand of mercy has restored back your glory into your life in Jesus' name. Amen. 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 Put your hand together for Jesus Christ there. Yet it is not loud enough. That's right. Those of you that will read the Bible, I want you to be fluent tonight. I don't want you to tatter or to snammer or stammer. The Holy Spirit told me about Iyai Beji yesterday. I wanted to talk to you privately, but it was not possible. God said he wants to glorify your life. But this is the way he's going to take. You're going to have a marathon fasting for one day and one night. Use fluent Bible reading to glorify my life. I have relayed the message to you. Let us examine the great drama that happened between the angels and the shepherds when Jesus Christ our Lord was born into this world. Where did this drama take place? It was in the Gospel of Luke, chapter 2. Verse 8 to 14. Àwọn olùṣọ́àgùtàn bẹ ní ìlú náà. Wọ́n sọ agbo àgùtàn wọn ní ọ̀rú. Má ka pẹ̀lú ẹ̀mí mímọ́. Ní pápá tí wọ́n ń gbé. Yes. Sáàsì kíyèsí. Sáàsì kíyèsí. Angẹ́lì Olúwa náà yọ sí wọn. Angẹ́lì Olúwa náà yọ sí wọn. Ògo Olúwa sì ràn yí wọn ká. Òun tó kọ́kọ́ fara hàn, òun náà ni Ògo Olúwa. Ògo Olúwa sì ràn yí wọn ká. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Angẹ́lì náà sì wí fún wọn pé. Angẹ́lì náà sì wí fún wọn pé. Má bẹ̀rù. Má bẹ̀rù. Ṣàwò. Ṣàwò. Mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá. Mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá. Tí yóò ṣe ti ènìyàn gbogbo. Tí ṣe ti ènìyàn gbogbo.
nitori abi olugbala fun yin nitori abi olugbala fun yin loni oni igangan ni ni ilu Davidi ibi won ti bi fun oloni ni ilu Davidi ti se Christi Oluwa yes eyi ni yo isi ami fun yin eyi lo ma je ami fun yin o eyin ori omo wo ti a fi oja we eyi omo wo ta fi oja we o dubule ni ibujeran ibi to dubule si ni ibujeran opolopo ogun orun si yo si angel opolopo ogun orun o si yo si angel na lo ji yo jiji won yin olorun o ti won be si se ni pe won be si yin olorun wi pe bawo ni won se yin ogo ni fun olorun lo ki orun ogo ni fun olorun lo ki orun ati ni aye alafia ati ni aye alafia ife inu rere si eniyan aha gospel of saint luke chapter 2:8-14 And they were in the same country, shepherds abiding in the field, keeping watch over their flock by night. And lo, the angel of the Lord came upon them, and the glory of the Lord shone round about them, and they were so afraid. And the angel said unto them, Fear not, for behold, I bring you good tidings of great joy, which shall be to all people. For unto you is born this day, in the city of David, a Savior, which is Christ the Lord. And this shall be a sign unto you. Ye shall find the babe wrapped in swaddling clothes, lying in a manger. And suddenly there was with the angel a multitude of the heavenly host, praising God and saying, Glory to God in the highest, and on earth peace, goodwill toward men. If the angel could realize God has glorified Jesus. He brought the destiny of glory into this world. The Holy Spirit is talking to me concerning you. If Jesus Christ was glorified from above, in the name of Jesus from this now, your own head and destiny has been turned to a glorious one tonight in Jesus' name. You will not leave this arena this night without seeing the glory of God. The prayer that Jesus prayed most is the prayer of being glorified. If your life is glorified, you personally, you will experience and know it. Your household and family will know indeed your life has been glorified. How can a woman be pregnant and people will not see it physically? All the wuru-wuru in your life that do not make you to sing a song of joy, that do not give you opportunity to sing a song of joy in your mouth. That is an evidence that your life is yet to be glorified. If your life has been glorified, the sickness in your life will not be there. The bad luck in your life will not be there. Owing money, ways are being blocked. If your life has been glorified, God will now make your life the people to appreciate and worship. You know, wherever you go, you do normally not receive mercy. People normally receive favor ahead of you because your life is yet to be glorified. But today, your creator that brought you to this world, he has the key of your life in his hand. He told me, under this ministration, in the name of Jesus, he that has been sent to is the one to say this amen. Amen. Your life is glorified tonight in Jesus' name. The prayer Jesus offered, let us observe it how he offered it. In John 17, verse 1-5. Come on, you need Jesus, sir. Kilo to, sir.
O si gbe oju re soki orun. O gbe oju e soki orun. O si wi pe. Egba nkan to wi. Baba. Baba. Wakati na de. Akoko de. Yi omo re logo. Yi omo re logo. Ki omo re leyin ologo pelu. Yi omo re leyin ologo pelu. Tesiwaju. Gege bi iwo ti fun ni ase lori eniyan gbogbo. Gege bi o ti fun ni ase lori eniyan gbogbo. Ki o le fi iye enigba ko fun gbogbo. Àwọn tí ìwọ fi fún o. Tutuka. Kí o lè fi iye àìnípẹ̀kún fún gbogbo àwọn tí ìwọ fi fún o. Yes. Iye àìnípẹ̀kún náà sì ni èyí pé. Iye àìnípẹ̀kún náà sì ni èyí wípé. Kí wọ́n lè mọ̀. Kí wọ́n lè mọ̀. Ìwọ nìkan Ọlọ́run òtítọ́. Ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́. Àti Jésù Kristì. Àti Jésù Kristì. Ẹni tí ìwọ rán. Ẹni tí ìwọ rán. Emi ti yin ologo ni aye. Emi ti yin ologo laye. Emi ti pari ise ti iwo fi fun mi lati se. Ise to fi fun mi lati se mo pari e. Nje nisisiyi baba. Nje nisisiyi baba. Se mi logo sodo ara re. Se mi logo sodo ara re. Ogo ti mo ti ni pelu re. Ogo ti mo ti ni pelu re. Ki aye to wa. Ki aye to wa. John chapter 17 verses 1 to 5. This word spake Jesus and lifted up his eyes to heaven and said, Father, the hour is come. Glorify thy Son, that thy Son also may glorify thee. As thou hast given him power over all flesh, that he should give eternal life to as many as thou hast given him. And this is life.